Jesus' name. Ní orúkọ ńlá Jésù Kristì. Amen. The mighty name of Jesus. Ṣé la tún dúpẹ́ fún ọjọ́ òní? Thank you God for today. Ẹ̀yin la súnmọ́ ẹ̀yin lẹ́dẹ̀ ń gbé wa ró. We cleave unto you and you are the one that sustains us. Ẹ ń jẹ́ kí ìlérí yín rere kó ṣe mọ́ wa lára. Making your good promises fulfilled in our lives. Ẹ ṣe wá lẹ́ni ọ̀tọ̀ nínú ayé ìbàjẹ́ yìí. Try to particularize us in this world of rot. Ẹ sì ń tọ́jú ìjọ yín. And you continually take care of your church. Ṣe pàdé kan tí ọ̀tá ṣe tó lè borí ìjọ yín. There is no confederacy of the enemy against your church that can prevail. Àdúpẹ́ torí orí àpáta ni ẹ̀kọ́ ìjọ yín lé. Thank you because your church is built upon the rock. Fún ọ̀run àpáàdì kan ò lè borí rẹ̀ láéláé. And the conspiracy or gate of hell cannot prevail upon it. A tún fi gbogbo olùgbọ́ wa lónìí lé yín lọ́wọ́. We commit our hearers today to your hands. Tí orí ọ̀fẹ́ rẹ bá wa pàdé. Back with us in your grace. Ran iṣẹ́ ìgbàlà jáde. Amen. Do the work of salvation. N tá ń sọ ni pé kó wa déwájú rẹ. Amen. Ask that you bring us to your presence. Ká da tọwọ́ wa kalẹ̀. Amen. Surrender all to you. Ká so mọ́wọ́ Jésù nìkan. And hold Jesus Christ. Torí o tó láti mú wa la ayé ìjà. Because you are able to see us through this world. O dẹ̀ ṣetán àti mú wa délé ní. And you are able to take us home. Ràn wá lọ́wọ́ Olúwa. Amen. Kógo jẹ́ ti yín. Amen. You will be glorified. Orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. I pray. Àkòrí tí à ń wò tí mo gbẹnulé ní ọ̀sẹ̀ tó kọjá, mo pè ní àyànfẹ́ ikọ̀ Ọlọ́run, ènìyàn Ọlọ́run, ìwọ gẹ́gẹ́ bí àyànfẹ́ ikọ̀ àti ènìyàn Ọlọ́run. Ọlọ́run yóò mú ọ jáde pẹ̀láyọ̀ àti inú dídùn. The topic we started last week remains. You as a chosen vessel and a people of God will be brought out with joy and gladness. A gbìyànjú láti ṣe àlàyé kí ló ń jẹ́ àyànfẹ́, a tún wo díẹ̀ ká tó máa lọ láàárọ̀. We try to look at who is the chosen, who are the chosen of God. A ti sọ pé inú ìwé Nehemiah orí kẹsàn-án láti máa mú gbogbo ẹ̀kọ́ wa. And our text remains Nehemiah chapter 9. Kókó tí a gbéyẹ̀wò lọ́sẹ̀ tó kọjá. The topic we examined last week. A ní Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ sínú aginjù ìṣòro, aginjù ìnira. God will not abandon you in the wilderness or desert of trouble. Thank you very much. Ti àárọ̀ yìí. This morning. Ó ń tẹ̀síwájú lábẹ́ yìí pé yóò tan ìmọ́lẹ̀ sí ọ. Yóò sì mú ọ jáde. He will shine light on you and deliver you. He will illuminate you and bring you out. Àbí àkòrí ńlá yẹn ló ṣe wà o. He said under the central topic. Pé yóò mú ọ jáde láyọ̀ pẹ̀lú ẹ̀nà dídùn. That he will bring you out in joy and gladness. Kò ní fi ọ sílẹ̀ sínú aginjù ìnira tàbí aginjù wàhálà. He will not abandon you in the desert of trouble or affliction. Àwa ń tẹ̀síwájú pé yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ, yóò sì kó ọ jáde. I will continue by saying that he will illuminate you and bring you out. Thank you. Inú Psalm 105 verse 43 ni a ti mú àkórí ẹ̀kọ́ wa, ẹ̀jẹ̀ ká sáré kà. Psalm 105 verse 43. Psalm 105 verse 43. He brought out his people with rejoicing. His chosen ones with shouts of joy. Ó sì fi ayọ̀ mú àwọn ènìyàn rẹ̀ jáde àti àwọn àyànfẹ́ rẹ̀ pẹ̀lú orin ayọ̀. Yàtọ̀ sí coronavirus tó ń bá gbogbo ayé jà. Apart from coronavirus. Nínú ìyẹn gbogbo ẹ̀yìn àyànfẹ́ ẹ̀yìn ikọ̀ Ọlọ́run. Ẹ ó jáde nínú rẹ̀ pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Amen. And the representative of God, you will come out of it with joy and rejoicing. Nǹkan tí ẹnìkankan yín bá sì ń là á kọjá. Whatever you individual of you might be passing through. Ọlọ́run olùgbàlà yóò mú yín jáde pẹ̀lú ayọ̀ àti inú dídùn. God, the Savior, will bring you out with joy and gladness. Kọ́kọ́rọ́ tó so ẹ̀kọ́ ìró ni pé àwọn wo la máa kó jáde
pẹ̀lú ayọ̀ àti iná dídùn. The operative word there, or the key word, remains, who are those that will be brought out with joy and gladness? Ènìyàn Ọlọ́run. The people of God. Kì í ṣe gbogbo ènìyàn tó wà nínú ayé. Not all people. Àyànfẹ́. Only the chosen. Ènìyàn Ọlọ́run. And children of God. Ẹni pé Jésù náà fẹ́ yàtọ̀ sí nínú Jọ́hánù orí kẹtàdínlógún. Even Jesus put a demarcation in John chapter 17. Ó lé ní kò gbàdúrà fún aráyé. He said, I'm not praying for the entire world. Ó ní mò ń gbàdúrà fún àwọn tí ìwọ Ọlọ́run fún mi láti inú ayé. But rather praying for those whom you've given to me out of the world. Ó lo èdè kan tó jẹ́ pé each time tí mo máa ń wò wọ́n máa ń jẹ́ kẹ́ Sometimes every time I read this man, it gives me confidence. He said they were yours before. Before man fell, they were yours. And now they are restored to you. Wọ́n nu o, ṣùgbọ́n mo ti fún ọ̀dà wa lé. So ẹ̀yin tí a mú padà wá bá Jésù tẹ́ ẹ́ dènì yàn lọ́run nípasẹ̀ ìjọ̀jọ́ àgùntàn. You that have been restored to Jesus is the chosen and people of God. Ẹ̀yin ẹni mo bá sọ̀rọ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí pé I am talking to you in under this lecture. A ó mú yín lajá pẹ̀lú ayọ̀ àti iná dídùn. That you are going to stay through your stress time with joy and gladness. I don't know your confrontation or challenges. I don't know the type of affliction you are passing through. But I know that the entire world is under trouble. The entire world is groaning. They are traveling. Expecting the day of salvation and redemption. Even the church is groaning. Every type of industry travails. Iṣẹ́ ń bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Many people lose their jobs. Ilé-iṣẹ́ gan-an ń ronú wọ̀n mọ́ bá ṣe máa sanwó òṣìṣẹ́. Even the places of work are contemplating on how to pay the workers. Ilé-ìwé wà ní títì pa. The schools are closed down. Àwọn ọmọdé pé wọ́n dá ilé-ìwé kalẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ti ń tọ́jú ara wọn. Kò sí ọ̀nà àbáyọ tán ti lè rówó láti jẹun lákòókò yìí. And proprietors and proprietresses are finding it difficult to make ends meet now. Ní ọlọ́jà ń wanú wàhálà kọjá. Even the market women are in trouble. Tàbá sọ ní ti security àbò gan ò sí nílùú. We talk about security, it is minus zero. Wọ́n ní ká máa da ṣọ́bù mú ká máa da ṣọ́bù mú ká máa da ṣọ́bù mú ká máa da lọ́wọ́ ká máa ṣe. Those masks. Gbogbo àwọn kó wa sínú ìdè wàhálà kó wa sínú wàhálà. So the problem has entangled us and put us in bondage. Ṣùgbọ́n kẹ́nẹ́ kan ló dá mi lójú. But one thing is. Wọ́n ní kí n sọ fún àwọn àyànfẹ́. I am instructed to tell you. Wọ́n ní kí n sọ fún àwọn ènìyàn Ọlọ́run. The people of God. Ẹ jáde pẹ̀lú ayọ̀ àti inúdẹ́dùn. Tìrẹ ni wọ́n ti jẹ́rìí yẹn ló máa jẹ́ kí n tún dá wa padà. They have been yours. Nínú Éfésù orí kìíní ẹsẹ̀ kẹrin sí ìkarùn-ún. Tìrẹ ni wọ́n ti jẹ́rìí ló máa gbé mi padà wá síbẹ̀. Ẹsẹ̀ kẹrin, yes. Even as in his love, he chose us, actually picked us out for himself as his own. In Christ before the foundation of the world. Ẹ̀ẹ́dẹ́yìn ó máa mú wa ó ti yàn wá di tirẹ̀ ṣáájú ìpinlẹ̀ṣẹ̀ ayé. He has chosen us in Christ before the foundation of the world. Ó tẹnumọ́ kó kọ́kọ́ ẹ má gbàgbé bíbẹ́ náà ló jẹ́ kí n tẹnumọ́. Ẹ ò lè dá nǹkan kan ṣe láyé láì wọnú Jésù. You cannot accomplish who had amen totally without getting into ayé Christ. Ayé yóò lè ní túmọ̀ tẹ́ ẹ̀ bá wọnú Jésù. Your life cannot be meaningful if you are outside Christ. Àkọọ́lẹ̀ Ọlọ́run ò lè ṣẹ́. Tí ẹ bá wọnú Jésù. The plan and purpose of God cannot be accomplished in your life outside Christ. Inú Kristi ni a ṣètò rẹ sí. Your program has been processed in Christ. Ẹ̀rọ ló fi lo èdè yẹn. Tìrẹ ni wọ́n ti jẹ́rìí o. Say they be yours before. Ṣùgbọ́n wọ́n fẹsẹ̀ ráre lọ o. But they wonder the way. Ṣùgbọ́n alákòókò yìí mo ti wá fún ọ ní ọ̀rọ̀ rẹ. But now I've come to give them the word. Wọ́n ti wá tètè rẹ. And they received your word. Tó o bá padà wá di ti Jésù, wàá kàn ráre láyé wàá wé ìkìdá. If you fail to come back to Jesus, you'll be wasted in this world. Àdúrà mi ni pé ò ní ṣòfùdà. My prayer is that you will not be wasted in this world. Tó bá lóhun tó yọ mí lẹ́nu jù nínú corona crisis yìí. Ní àwọn èèyàn tó ń waste dà. If there is one thing that aches my mind most. Láì rí gbàlà. Under this corona crisis. Tí wọ́n ráyè gbọ́ ìrere. Those who are wasted. Tọ́kàn ń lọ. Without Christ dying. Tọ́kàn ń lọ bẹ́ẹ̀.
dying in their in the problem. Àdúrà mi ni pé lórúkọ Jésù, o ní bàbà jẹ́ ayé lọ. Amen. You will not you know not to be wasting away with the rot of the world. Kò má bàa sọnù máyé. For you not to get lost in the world. O yẹ kí ètò ayébáyé kó ṣe mọ́ ọ lára. You expect you supposed to enjoy God's plan and purpose for your life. O ní àyànwá sí ìsọdọmọ. We have been appointed unto a adoptionship according to his pleasure and will. Ètò tó ṣe kí ayé ó tó bẹ̀rẹ̀. The program he has scheduled before the world began. Àwọn ìdẹ́kẹ̀tò iṣẹ́ mọ́ ọ lára o. Let this program be accomplished in your life. Mi ò ní làágùn lórí ẹ̀ púpọ̀ lórí. I will not labour on that much today. Ṣùgbọ́n jẹ́kẹ̀tò ayébáyé kó ṣe mọ́ ọ lára. Let God's eternal plan be fulfilled in your life. Jésù ló tó dẹ̀ nìyàn rẹ̀. It is when you enter into Christ that you become God's people. Mo lo àwòníkà, mo lo Rome orí kẹsàn. I use Romans chapter 9. Ohun èlò àánú ni ọ́. That you are a vessel of mercy. Tí a ti yàn ṣáájú fún ògo. That had been foreordained for glory. A yàn ọ́ fún ògo. You have been chosen for glory. Kí la ṣe mọ̀? How do we know? Gbogbo yìí ló sọ̀rọ̀ ìyá Jésù tẹ́lẹ̀. Àti ògo tí yóò tẹ̀lé. All the prophets prophesied about the suffering and glory of the Lord Jesus. Gbogbo program bíbẹ́ ni wà lórí kókó méjì tí mo sọ. The entire Bible center on. Ìyá Jésù tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. The suffering of Christ and the glory of the camp. Tí a kúkú sọ pé ìyá ọmọ ènìyàn àti ògo tí yóò tẹ̀lé. Or can we by extension say the suffering of man and the glory that will follow. Torí ṣe ni Jésù wá darapọ̀ mọ́ ìyá wa. Because Jesus came to identify with our problem. Kó wa lè gbé ìyá wa lọ. That he might take away our suffering. Kó lè kó wa wọnú ògo. And consequently take us into glory. Hebrew orí kejì tí ẹ ṣàlàyé. In Hebrews chapter 2. Hebrew orí kejì ṣàlàyé. Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹsàn-án. Verse 9. Ẹ̀ka dí ẹsẹ̀ kẹwàá. Hebrew orí kejì. Àwọn ọba ní kí a dára rẹ̀ díẹ̀ ju àwọn angẹ́lì lọ. Yes. Àní Jésù. Bẹ́ẹ̀ni. Ẹni tí a fi ògo àti ọládélé adé nítorí ìjìyà ikú. Torí ìjìyà ikú. Tí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn. Ó bá ògo rẹ̀ sílẹ̀ ògo àti adé tán fi dé yẹn torí ìjìyà ikú. Kó tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí ìfẹ́ nípa ore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí pé ó yẹ fún un. Bẹ́ẹ̀ni. Nítorí ẹni tí ohun gbogbo ṣe wà. Àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà. Ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo. Ohun tó fi tọ́ ikú wò tó fi tọ́ ìyàwó ni pé kó lè mú ọmọ púpọ̀ wọ. Inú ògo. Jesus suffered and tasted death once and for all so as to bring so many children into glory. So gbogbo ìgboyà ni mo fi máa ń sọ̀rọ̀. I speak confidently. Pé tó bá ti lè gba Jésù láyè. That if you can accept Jesus into your life. You only need to make a choice. Ìwọ ló máa make a choice níbi tó dé dúró. Torí àwa ló make a choice láti lọ Jésù. Àwa ló máa make a choice pé à Jésù mọ́ gbà fẹ́ tẹ̀lé Jésù. You are to make the choice because man deliberately made the choice of eating the fruit. At the same time you make choice of going back to God. Ntí àyàn ló kó bá wa. What we chose put us into trouble. Àwọn àlọ́ àmà àyàn Jésù báyìí. We are to choose Jesus now. Kí a bá lè wọnú ògo. So that we might enter into glory. Ntó wà lọ́kàn rẹ̀ ni kó kó ọmọ púpọ̀ wọ inú ògo. The goal of God is to take many sons to glory. Many children to glory. Kò wá jẹ balógun òun ni balógun ìgbàlà. So as to be the captain of their salvation. Mo ṣe wá ní àṣẹ pé gẹ́gẹ́ bí balógun. So he will perfect us as the captain. So ọkàn mi tí ò balẹ̀ tó bá gba Jésù láàyè. Láàárọ̀ yìí bó ṣe ń gbọ́ mi kó gba Jésù láàyè. I am so confident that this morning if you accept the Lord Jesus. Bẹ́ẹ̀ ìyà tó ń gbà kọjá ògo ló máa kányìn rẹ̀. I want to assure you that the problem you are passing through glory will come after it. Ògo la ṣètò fún ọ. Glory had been scheduled for you. Gbogbo ohun tó wù kó gbà kọjá pátápátá. No matter what you are passing through. Wọ́n parí ìrìn àjò ẹ sínú ògo. You will end it in glory. Ìyá yóò ṣe tiẹ̀. This suffering is not permanently yours. Ẹ̀ka tó gbé Jésù wá gangan ni. And that was what brought Jesus to the world. Kó kó ọmọ púpọ̀. That he might take so many children to glory. Mo gbà pé wàá wà nù àwọn ọmọ tó wà. I want to believe you will be among those people. Ọlọ́run ò dẹ̀ bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ rẹ. God is not requesting for any material thing. Fún ìrìn àjò ikú lórí lọ. He made a trip of death. Torí gbogbo ohun tó ń dẹ̀rù bà wá láyé ikú lè ọ̀tá ènìyàn tó ga jù láyé. All that threatens us most in this world is death. Ikú lè ọ̀tá ènìyàn tó ga jù láyé. Death is the highest enemy of man. Kí ló dẹ̀ mú ikú wá? And what brought death? Ẹ ò yẹn ni Jésù gbà lérí.
That was what Jesus put on. Irúgbìn ẹ̀ṣẹ̀ ló mú ikú wá. The seed of faith. Èyàn ló máa ń pa ènìyàn lọ sínú ikú. And that took man to death. Torí tí ìyá bá ń jẹwọ́ àmà sọ pé màmá kú báyìí o, ṣé kìí ṣe ìyá ló máa pa báyìí o? If we suffer, we begin to echo death voice. Ẹ̀ṣẹ̀ wọlé, ìyá wọlé, sin enter, suffering followed, and death. Ẹ̀ṣẹ̀, ìnira, ìyà, àìsàn, ikú. That is sin, suffering, affliction, pain, and death. Bó ṣe tẹ̀lé ra nìyẹn. The following one another. Ni Jésù tọ́wò. All these were tasted by the Lord Jesus. Tó wá parẹ́. He abolished them. Kí ògo lè wọlé. That glory might be stored. Tó à ń pè Ọlọ́run obìnrin kankan lọ́wọ́ rẹ. God doesn't ask for anything. Obìnrin kankan lọ́wọ́ rẹ. He's not asking for anything from you. Kókó tó mu wá sáyé nìyẹn. That was what brought Jesus to the world. Ìwọ náà ló máa dé lọ́dọ̀ rẹ̀ pé Olúwa. You are the one who can do it. I say God, I can't help myself. Mi ò lè dáná ra mi lọ́wọ́. Ìfọ́ pé ọwá yé yẹn ni pé kò parí ìyà. That what brought you to parí ìyà. Put an end to suffering. Ó wá parí ẹ̀ṣẹ̀. You've come to put an end to pain. To affliction. Ó wá parí ikú. To end death. Mi ò dẹ̀ lè dára mi yọ. And I cannot help myself. Ẹ ní gbogbo ayé báyìí, ó rẹ̀ wá, kò sẹ́ni tó lè yọ wá. The whole world is tired. Nothing can deliver us. Nobody can deliver us. Bóde ṣe rí láti gbàdé ayé ti wẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó lè dá ẹnìkan yọ. Nobody can deliver man. Oníkálukú fi wá ta yòwọ́n fi wá ta tẹ́tẹ́. People are making trial and error. Gbogbogbogbo ní ṣí àtògìgùn tán wá káàkiri kò sí ẹyọ kan tí ò ní side effect. All the solutions sought out here and there have side effects. Bí o àfẹ́ẹ̀tì liver díẹ̀ kékeré, àfẹ́ẹ̀tì kidney díẹ̀ kékeré, bí o àfẹ́ẹ̀tì anékẹ́nìkan tó máa fọwọ́ kàn lára rẹ. It will touch at least a part of your liver or kidney or any other part Koda, of your thoracic system. Gbogbo oògùn pátá. All drug taken in we first of all land in the liver. Every drug taken we first of all go to the liver. So when you take drug you die gradually. You die gradually. And so on and so forth. Kò sẹ́nìkan tó lè kó wa yọ. Nobody can deliver us. Bí kò ṣe Jésù Olùgbà. Except Jesus Christ. Bàbá mo dé o. Go, Father, I have come. Bàbá mo dé o. I have come. Mi ò lè rárá mi lọ́wọ́. I can't help myself. Wọ́n jẹ́ kí n kú bí mo ṣe wà yìí o. I don't want to die as I am. Bóyá kí n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bó ṣe ń gbọ́ mi torí àmọ́ ẹni tó ń gbọ́ mi níbi kíbi tẹ́ bá ti ń gbọ́ mi. I don't know the Lord who are ahead of you. Listen to me. Wọ́n jẹ́ kí n kú sínú ìyàbí mo ṣe wà yìí. Lord, don't allow me to die in this suffering. Jésù kó mi yọ. Jesus, deliver me. Gbọ́lọ́ Mo ń gba ládùúrà gbogbo àwọn tó ń gbọ́ ọbẹ̀. I pray for those who listen to me. Agbára àjíǹde kókó yín yọ. Command the resurrection power to deliver you. Wọ́n tó wá ara wa padà tó sàn gbèsè. Olúwa kú wọn yọ pátákó. You must deliver them. Ti àgbélébu tó fi pa ẹ̀ṣẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ wọn rẹ. The cross Christ has saved. Ẹ̀mí sọ lọ́mọ tó wọnú ayé yín lára. Mo ń sọ pé wọn ò lè rárá wa Olóhùn pé àwọn tí kìí ṣe ènìyàn mi ní ènìyàn. Say we call those who are not my people originally my people. Kí àwọn wọ̀nyí kan lè dàyàn fẹ́. That these people might be part of the chosen. That they might become part of your family. Kí ètò tó ṣe fáwọn èèyàn rẹ kó lè ṣe mọ́ wọn lára. That your plan for people. Láàárọ̀ yìí agbára àjẹ́ni kó fọwọ́ tọ̀ ọ́ yín láyé. Sọ́pà to touch your heart. Láti àkókò yìí káyé yín lẹ́tò. Life be organized. Ó bá ìpinnu Ọlọ́run. Ọlọ́run ráyè kó rọ́wọ́ tilẹ̀ nínú ayé yín. Kí a bá bá dá ìdájọ́ pẹ̀lú ayé. So that your problem will not you not die with the problem of the world. I pray. Ìwé wòlíì ní Himaya. In book of Nehemiah. Orí ìkẹsàn-án. Ẹ̀ka ẹsẹ̀ ìkẹwàá. Verse 10. Kẹwàá ka ẹsẹ̀ ìkẹtàdínlógún dé ìkọkànlélógún. And then you will jump to verse 21. Orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹwàá. Wọ́n sì fi àmì àti iṣẹ́ ìyanu hàn lé ara Fáráò. Bẹ́ẹ̀ni. Àti lé ara gbogbo ìránṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Àti lé ara gbogbo ènìyàn ilẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Nítorí ìwọ mọ̀ pé wọ́n hu ìwà ìgbéraga sí wọn. Ìwọ sì fi orúkọ fún ara rẹ bíi ti òní yìí. Ẹsẹ̀ kẹwàá nìyẹn. You perform signs and wonders against Pharaoh and all his servants and all the people of his land, for you knew that they dealt insolently against the Israelites, and you got for yourself a name as it is today. Ẹ̀bọ́sí 17. Wọ́n sì kọ̀ láti gbọ́ràn.
bẹ́ẹ̀ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe lé àárín wọn. Ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn lé nínú ìṣọ̀tẹ́ wọn. Wọ́n ní olórí láti padà sí oko ẹrú wọn. Ṣùgbọ́n ìwọlé Ọlọ́run tí ó múra láti dáríjì, olóore ọ̀fẹ́ àti aláàánú. Olóra láti bínú. Ẹ lè délé parí ẹ̀ mú kàn fẹ́ kẹ́ rí ènìyàn níbẹ̀ yẹn. Bọ́lọ́run ṣe ń ṣàánú, bẹ́ẹ̀ lọmọ ènìyàn ń fara ìtì lọ́wọ́ Ọlọ́run. We want to see the apostasy of man there. The more God attempts saving, the more man wants to go back to bondage. Kí n lọ sí kókó àárọ̀ ní pàtàkì. Let's go to this morning. Nehemiah chapter 9. Ẹsẹ̀ ìkọkàndínlógún apá kejì ẹ̀dẹ́sẹ̀ ogun ni mo ti mú ẹ̀kọ́ àárọ̀ mi. Ṣùgbọ́n ìwọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ kò kọ̀ wọ́n sílẹ̀ lé aginjù. Ọmọ kúùkù kò kúrò lọ́dọ̀ wọn lójoojúmọ́ láti ṣe amọ̀nà wọn. Bẹ́ẹ̀ sì lé ọmọ iná láti fún wọn ní ìmọ́lẹ̀ ní òru ní ọ̀nà tí wọn ìbá rìn. Ìwọ fún wọn ní ẹ̀mí rere rẹ pẹ̀lú láti kọ́ wọn. Ìwọ kò sì gba mánà rẹ kúrò ní ẹnu wọn. Ìwọ sì fún wọn ní omi fún òrùngbẹ wọn. Because of your great compassion, you did not abandon them in the desert. By day, the pillar of cloud did not cease to guide them on their path. Ibi tí a ti mẹ́kọ̀ọ́ ìjẹ́jú àti ìtòní nìyẹn. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ sínú aginjù ìnira yìí. Amen. No, that will not abandon you in this wilderness of suffering. Yes, ìmọ́lẹ̀ rẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ tó ń ṣamọ̀nà wọn lọ́sàn-án, tó ń ṣamọ̀nà wọn lóru, yóò tàn mẹ́lẹ̀ sójú ọ̀nà rẹ̀. Amen. Just like that, ìmọ́lẹ̀ yẹn ló kó wọn jáde. Ìmọ́lẹ̀ yẹn ló kó wọn jáde. Bí ò bá ṣe bẹ̀, wọ́n á rún sí aginjù, wọ́n mọ ọ̀nà yẹn. They will perish in the wilderness because they knew not the road. Now the pillar of fire by night. To shine on the way. They were to take. You gave your good spirit to instruct them. Ó jẹ́ kejì tí mo máa tẹnu mọ́ láàárọ̀ yìí. God will eliminate you. Amen. And will give you the right spirit to pass through this land. Amen. Láìfi ẹ̀mí yẹn sí ọ nínú òòlè lánú ayé kọjá. Without the spirit of God in you, you cannot succeed in this life. Láìsí ìmọ́lẹ̀ Ọlọ́run òòlè lánú ayé kọjá. Without the revelation of God, the light of God, you cannot pass through this world unhindered. Ẹ jẹ́ kí n yá èdè sọtẹ́lẹ̀ tó bá ètò ìgbàlà tí Israẹli ń retí tí wọn ò tí ì rí. Tí àwa àyàn fẹ́ kiri gbà, ẹ jẹ́ kí n yọ́ nínú Àìsáyà, orí ọgọ́ta, ẹsẹ̀ kẹta, ó ní òkùnkùn biribiribiri bu ayé mọ́lẹ̀. Àwọn kẹfẹ́rí yóò wá sí ìmọ́lẹ̀ rẹ, àti àwọn ọba yóò sí títàn yíyọ rẹ. For behold, darkness shall cover the earth, and thence darkness all people. Ẹsẹ̀ kejì nìyẹn. Nítorí kí èsì òkùnkùn bu ayé mọ́lẹ̀. Òkùnkùn bu ayé mọ́lẹ̀. Àti òkùnkùn biribiri bu àwọn ènìyàn. Òkùnkùn biribiri bu àwọn ènìyàn mọ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. A ó sì rí ògo rẹ̀ lára rẹ̀. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ̀. Amen. We project from your life. Nínú òkùnkùn ayé, God will illuminate you. Ẹ̀ka tọ́lọ́run ṣe fún Israẹli nínú ọ̀rìn àjò wọn láyé nìyẹn, ó dá wọn láyàtọ̀. That was the Israelites were peculiar to God. That was how he dealt with them in their journey. So bẹ́ẹ̀ ni àwọn àyànfẹ́. So also at Christmas. Bí Ọlọ́run fẹ́ kó jáde nínú ayé ìbàjẹ́ yìí. That God want to take out of this world. Ó máa kó lọ ibi ìsinmi lókè. We are take them to the place of rest in heaven. Nínú òkùnkùn biribiribiri ayé. From the darkness of this world. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ. The light of God will project in your life. Ìmọ́lẹ̀ Olúwa yóò yọ lára rẹ. The light of God will shine in your life. Yóò fi ẹ̀mí rere rẹ̀, yóò fi tọ́ ọ sọ́nù. And we lead you by his right spirit. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, èdè mẹ́ta ni wọ́n lò bẹ́ẹ̀ mi ò lè tú láàrọ̀. Three words are used there. O fi ọ̀wọ́ sọ́mà àti ọ̀wọ́ iná. The pillar of cloud and fire. O fún wọn ní ẹ̀mí rẹ. O dẹ̀ tún fún wọn ní mánà jẹ. Your spirit and give them mánà. Ká nípa ayé gbà mí ni kúmi tún tẹnu mọ́ mánà yẹn. Oúnjẹ látọ̀run wá nìyẹn. Manna is food, angelic food from heaven. Ohun mẹ́ta yẹn lè yan fẹ́ máa lánú àgéjọ ayé gan. And those three things. Láì mẹ́ta yẹn ò lè lájà. You make use of to pass through this world. Ìmọ́lẹ̀ ojú rẹ. Without the three you cannot. Ìmọ́lẹ̀ ojú rẹ. The light of your presence. The countenance of your presence. Ẹ̀mí rẹ. Your spirit. Nínú ọkàn wa. In our hearts. Oúnjẹ rẹ látọ̀run wá. And your food from heaven. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń ṣe pọ̀ láti lè lánú ayé kọjá. The three will help you to save the world. Torí mi ò nílé ìṣàlàyé lórí oúnjẹ yẹn.
ṣùgbọ́n màá kẹrọ ra mú kókó kan kó lè yé yín. Let me just bring a point. Torí kì í ṣe gbogbo nǹkan la lè parí lábẹ́ ẹ̀kọ́ kan. Because we can't exhaust the topic here. Nígbà tí Jésù lọ sínú àwọ̀ ogójì ọ̀sán ogójì òru. When Jesus fasted for 40 days and 49. Ìgbà ẹni ogun ọ̀run àpáàdínrán náà wá bá. Hell, host of hell came to him. Wọ́n ní ṣe bọ́ ọmọ Ọlọ́run ló pe ra rẹ̀. Say after all you are he call yourself the son of God. If it were so. Ebi ló ń pa ọ́ yìí. You are hungry now. Oúnjẹ la ń jẹ láyé. And we come to this world to eat. Nítorí náà sọ òkúta yìí kò sọ di àkàrà. Convert stones to bread. Ìgbà tí Jésù máa dá wọn lóhùn. When Jesus was to reply. Ó wá padà síbi Tọ́lọ́run ti gbé ètò jáde. He went back to the prophecy. Wọ́n ní àkọọ́lẹ̀ láti wà ẹ́ tó ṣe gbàgbé. He said it had been written. Ènìyàn kì yóò wà nípa. Man shall not live by bread alone. Bí kò ṣe ní gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ lọ náà. But by all the words that come out from the mouth of the Lord. Ìgbà tí Bíbélì máa sọ ní Deuteronomy chapter 8. Ó ló fi mánà bọ́ tí bàbá rẹ̀ ò mọ̀ rí. Ó fò oúnjẹ bútẹ́bútẹ́ bọ́ kó lè mọ̀ pé ọmọ èèyàn kì yóò wà nípa. Deuteronomy chapter 8. The Bible says, God says, I feed you with manna that your parents have never tasted. So ìdí ẹ̀ nìyẹn. And I use it now to convince you that man shall not live by bread alone. To know assuredly that man. Bí kò ṣe nípa. Does not live alone by bread. But by all the words that come out of the mouth of God. The God's manna is the word that comes from the presence of the Lord. If the Bible doesn't have entrance into your life, you can't stay through this word. That's the manna. Meji mo fẹ sọ ni lori laaro yi. I want to talk on two. Imalẹ oju rẹ. The life of his continent. Manna yẹn ni Bíbélì ti ọrọ Ọlọrun. That manna is the word of God. Bíbélì òkè tún jẹ́ Bíbélì lásán. And the Bible is not just ordinary written word. All words. Ó ti ẹnu Ọlọrun jáde. That comes out from the mouth of the Lord. Gbogbo ètò Ọlọrun fún ayé wa. All your the plan and purpose of God for you. Jésù tẹ̀lé àti ògo tí yóò tẹ̀lé. Or the particularly those words relating to the death and the suffering of Christ and the glory. Gbogbo tó sọ máa rìnrìn àjò pé Jésù the one that connects with how Jesus will deliver us and take us to the glorious land. Every word attached to redemption. Oúnjẹ ọ̀run nìyẹn. That is the heavenly feast. Oúnjẹ ọ̀run nìyẹn. Heavenly meal. Bí akọni pé oúnjẹ ọ̀run. Oúnjẹ ọ̀run máa bọ́ mi títí láì. Máa bọ́ mi títí láì. Oúnjẹ ọ̀run nìyẹn. Bread of heaven. Ó láwọn ayé àwọn bàbá ayé jẹ mánà ní agigun wọn. Say your forefathers ate manna in the wilderness and buried. But I am the true bread from heaven. Ẹni bá jẹ́ yóò yé. Anyone that eats to me will live. Tó bá gbé Jésù jẹ kọ́rọ̀ rẹ̀ wọnú rẹ̀. If you know that kọ́rọ̀ rẹ̀ Jesus is your life, you can't cleave this wilderness. Àwọn akẹ́tẹ̀ tí àwọn àyàn fẹ́ fi máa lajá ni mò ń tẹnu ọmọ yẹn. Those are the political sides to say through this word. Mánà lásán wa. Mánà látọ̀ wá kí Bíbélì wọlé. From heaven, let the Bible enter into your life. Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi. Anyone that hears my word. Tó bá gbọ́ ọ̀rọ̀ mi. Anyone that hears my word. Tó bá gba ẹni tí ó rán mi gbọ́. And believe he that sent me. Ó ní ìyè tí kò ní pẹ̀. He has everlasting life. Ẹnìyẹn rè ikú kọjá ó bọ́ sí. The person passes from death unto life. Kò ní wá sí ìdájọ́. He will not come to judgment. Jẹ́sì kan gba lẹ́sẹ̀ torí ẹlẹ́rìí méjì ni. Ó ní àwọn àgùntàn mi mọ ohun mi. He said, my sheep understand my voice. Wọ́n ti sọ mi lẹ́yìn. And they follow me. Wọ́n ò ní mọ wọn àlejò. They won't follow the voice. Ohun mi ni wọ́n mọ̀ tí wọ́n tẹ̀lé mi lẹ́yìn. They hear my voice. Wọ́n ò ní tẹ̀lé àlejò lẹ́yìn. They won't follow a stranger. Torí wọ́n ò mọ wọn àlejò. Because they cannot decode the language of a stranger. Torí wọ́n ti gbọ́ ohun mi yẹn. Because they heard my voice. Mo wá fún wọn ní ìyẹ́ ẹnìkan ẹ̀kọ́. I give them everlasting life. Ẹnìkan ò dẹ̀ lè já wọn gbà lọ́wọ́ mi. Snatch them away from my hand. Torí bàbá ló fi wọ́n fún mi. Because God father has given them to me. And nobody can pluck them out of my father's hand. So kò sí péjì ṣe pẹ́tọ́tọ́ lè já ọgbà. No, there is no host. Gbogbo ẹ̀yin ọmọ lọ́dọ̀ ẹ̀fọ́ kan bá lẹ̀ tẹ́ bá ti jẹ́ àyànfẹ́ olúwa. If you are a child of God. Gbogbo ariwo tí ẹ̀ ń gbọ́ lórí social media àti ariwo tó ń lọ. All the lórí ọ̀rọ̀ coronavirus. On social media about coronavirus. And the plan of host of heaven. And those who want to depopulate the world. You are not among them. So see. People of God. Kò kàn yín. Those who are chosen by God. Kò sí ẹni tó lè já wọn gbà lọ́wọ́ bàbá. Outside the program of devil. Kò sí ẹnìkan tó lè já wọn gbà. Nobody can pluck
not even the devil said, the devil cannot accomplish his enterprise in your life. It appears God was sleeping, but he is not sleeping. The good intention of God will be materialized. The church of God remains intact. This is the period of the church. If it were only two, God will attend to them. He took eight during the time of God. He will take away the church before evil comes. Though the Antichrist is coming. They might have planned a microchip to enhance the government. You are not part of them. So, you might have gone before the crisis set in. Knows how to deliver the righteous. God never imagined evil against us. I've told you that about a month ago. God has salvation in mind. Nobody can snatch you away from his hand. The devil's plan cannot be fulfilled in your life. He's just planning, God will frustrate you. God cannot, the devil cannot conquer you. Nobody can snatch them away from my father. My father is greater than them. Therefore, eat the heavenly food, bread, manna. Look at the journey. Remember, for 40 years, their legs didn't swell up. They trek throughout and their legs didn't swell up. They didn't even have time to throw new clothes. When Solomon, after the temple, he said there was no sickler. There was no sickler among them. So, coronavirus could be buried. 1,000 coronavirus patterns cannot prevail upon the church. You will never die in this process. You will never be swept off. He is giving us heavenly food. You can't die. This development going on cannot eliminate your life. The Lord will help you through. Jesus paid it all. If your time has not come to depart, nothing can prevail upon you. Nothing. Your time, it will shine its light on your way. I fear mercy on you. And he will put his spirit in you. Eja ke n pada sinu Exodus ori kokan ori kenila Exodus ori 14 ke wa bo ti bo lohun se seto yen gan ke le mo pe mu to wa lokan Olorun ni imale ori kenila ese kokan dilogun ati ese ogun anga ni Olorun 20 e ri pe won de ko ri ta to le nigba ti won ko ni Egypt. They go to a fix on their journey after Egypt. Ogun ale ni ma de yin le won bo. Their enemy that have been pursuing them continue. If you read the Bible, you'll be happy with God. If you are a believer, really, if you have a problem, you will rejoice. God deliberately took them by the way of the Red Sea. Though farther than the other way. There are other alternatives that they can take for 3 days alone. There are two or three things in the mind of God. Number one, the people of Israel have never been trained warriors. So you cannot pass the end. God knew the future. It doesn't mean that the way to the Red Sea was devoid of problems. Sometimes if God leads you, you might encounter problems. God leadership, God presence and direct leadership is not totally devoid of crisis. Jacob,
Look at Jacob in the house of Laban. He had problem. Children of God encounter crisis. Many are the afflictions of the righteous. Psalm 34. But God delivers him from them all. And none of his bones shall be broken. Amen. Before you in this journey. So the way to the is full of problems. But God has planned baptism for the foundation. They must do three things for them. They must enter into a covenant with God. And there must be an end to their enemy. God must put an a demarcation between the old life. Newness must begin in their life. Newness must start in their life. And that cannot be accomplished without the Red Sea. So when they go to the Red Sea, it appears as if their problems were spontaneous. The Red Sea was actually a sea, second in command to the ocean. They got there and saw the first water. And they cried. God ordered them to repeat. What you are passing through, because God is ahead of you. God is ahead. That was actually the journey of Christ to deliver us from the hands of the devil. Jesus saw it ahead and he cried. Oh, that you take away this path. But let your will be done. Only your will be done. Before doing the will of God, the heavenly host angels assisted him. They come to assist us indirectly. Whatever you are passing through, like the Red Sea, the host of heaven will come to your aid. What you are passing through today, if you bow down today, and God has decided to follow you, the heaven will help you. Suddenly God will intervene. He cannot abandon you. Although you have a problem, a mountain-like problem, Moses ordered them to be quiet. They go hand it over to me. Allow God. Allow God. Verse 19. Moses, give me chance. I'm not alone. In all my journey, Jesus is with me. I am not alone. Oh, I'm not alone. I'm not alone. In all my journey. When they were coming, they focused on Moses and Aaron. They didn't know that the entire Trinity accompanied them. You in me, I in you, Father in me, and I in the Father. Three men will meet you on the way. You believers have the Trinity in you. You are carriers of the Trinity. Abraham was under the shade of the tree, passing through barrenness situation for 99 years. And God still wants to reveal a secret to him. Oro Sodom to leti.
I want to inform my friend about Sodom. Three men came. One lover, I want to be quick to the lumber. Those were the three men, people that accompanied him in his journey. God the Son, God the Holy Spirit, God the Father. The Trinity follow him. Angel Olorun to saju ogun Israeli. Angel of God who went before the host of Israel. Bibeli lo nka. O si sila seyin won. Most I went behind them. Awon awo se won si si kuro niwaju won. The pillar of the cloud went from before them. Won ina ti awo somo. O si duro lẹ́yìn wọn and stood behind them. Angel wa niwaju. As they were going, the angel was ahead of them. They didn't know anyway. Wọ́n mọ̀ pé angẹ́lì kan ló ń ṣáájú wọn. They didn't know that there was a patawa angel leading them. They thought they were alone. So o nìkan dárìn. You are not alone. Angẹ́lì yẹn bọ́ sẹ́yìn. The angel retreated. Ọwọ́ sọ́mà. Went back. Ìmọ̀lẹ̀ Ọlọ́run ti ṣe ẹ̀mí mẹ́mọ́, ó ṣí kúrò níwájú. The Holy Spirit followed the angel to the back. O si wa si agbede meji ogun awon ara Egypt ati ogun Israel. Coming between the host of Egypt and the host of Israel. O si se awo somo ati oku fun awon ti ohun. And it was a cloud and darkness to the Egyptians. Sitohun imale nihin, okuku lohun imale nihin, okuku lohun owusuwusu inu okuku le sun gbe inu okuku lo ma gbe laelae. The Spirit of the Lord produced, supplied light to the people of God, but darkness to the enemy. Then God spoke. No, stretch forth your rod on the water. Just like when Jesus was baptized. The Holy Spirit rest on him, and God confirmed his sonship. That is the baptism of man. A voice came from heaven. This is my own begotten son. So, Baba solo lori te. God spoke from heaven. Moses, stretch your hand. And the angel of the Lord, Jesus Christ, went back. And the Holy Spirit followed him back. Pé ogun náà tèmi ni. That the battle is mine. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìgbàlà wa Ọlọ́run ló jà á? A ò ṣe kankan nípa rẹ̀. My salvation is God. Olóòó jáde láyọ̀ láì ṣe kankan nípa rẹ̀. The salvation war was fought by God. He didn't do anything. God will deliver you free of charge. Àwọn ọ̀run ló fọ̀ kalẹ̀. The heavens came down. Àwọn ọ̀run ló fọ̀ kalẹ̀. He came down. Ìmọ̀lẹ̀ mọ́. And there was light. Ìmọ̀lẹ̀ mọ́. There was light. Bó ṣe ṣẹlẹ̀ jẹ́ kí torí àkókò mi kú. How it happened? Nígbà tí Jésù náà tó ń gbà ìbọn mi. When Jesus was baptized. Kì í ṣe ìbọn mi eléyìí tí Jòhánù ṣe òun yẹn kọ́ ní ìbọn mi o. It's not the physical one. Ó sọ fún Jòhánù nígbà tó sọ pé Jòhánù àti Jacob wọ́n ní àfẹ́ jókòó ní ọwọ́ ọ̀tún ọwọ́ òsì rẹ. James and John dey told him that they would like to sit by his right hand in heaven. Ẹ lè gba ìbọn mi. They say, can you receive my baptism? Àwọn ni wọ́n á gbà. They say, yes, you are able. Say, I know you will. Nígbà ìbọmi Jésù Olùgbàlà. During the baptism of Jesus. Nígbà tí a kàn mọ́ àgbélébù. When he was crucified. Ìbọmi ẹ̀ ni pé ó lọ sí ọ̀run àpáàdì. His baptism, the real baptism was. Ìbọmi ẹ̀ is gesturing into her. Ó fẹ́ kúwọ̀ fún gbogbo èèyàn nípa ìfọ̀. He takes death for all men. Nígbà ìbọmi rẹ̀. When he is baptized. Ẹ̀wá wo àwọn ọ̀run báwọn náà ṣe yọ pábáyé. Then the heaven came. The heaven came.
tibiri bomi re. At his baptism. Let your judge go pray never one who Jesus ogun about call worry. As from that day, anyone that enters into Jesus will be accompanied by the host of heaven. He came to fight for us. Psalm 18, sorrow. Psalm 18. Verse 12, verse 12, or Emmanuel, look at me, Lara. Verse 12, Psalm 18. Nipa Emmanuel, waju re. Nipa Emmanuel, waju re. I want someone to do bure koja lo. Don't do ni waju re. Yo koja lo kata before you will vanish away. La tori gag, bele buni ati wangu okuku lo. Remember, right at the cross, we entered into darkness. Jesus went into the darkness of man. Our lives, we are in darkness. Darkness covered the world for 3 hours. He went from that darkness to outer darkness. He went to the darkest place. He went to the bottomless darkness there. And then the light of God came from heaven. That is the baptism of Jesus. I want someone to be brave koja lo. Before you vanish. The light of God will come before you. Amen. By the light of his presence. Nyinyin ati eyin na. Looto. Oluwa san ara pelu ile orun. Ejade ogunde. Oga ogo si fa oru re. Wahala pa o tadinu aye re patapata. The enemy will be in trouble in your life. Eyin Olorun emi mimo benye. Look at the God. Ogo ina niyen o jade. Oga ogo fun. Oga ogo fun. The most high spoke. Okunrin meta so kale. Trinity came. Jesus gan wa nbe. Jesus was there already. Oga ogo fun. The most high spoke. Yeah, he thundered. The one meant for thunder will be thundered. God is will be various ones. This problem will not overcome you. God is so all his armor. You can't go to hell again. You will be free. Oh, Daddy. You will be come out. You said the Daddy look up. Israel came out from the Red Sea. They came out victorious. A new thing started in your life. Living your life in Jesus' name. Look at how the heavens came to their age. The same thing happened at the baptism of Jesus. No, don't fare jade. Don't fare jade. O si tun won ka. Gbogbo to dide si opata Oluwa tun won ka. Amen. O ti sele nigba ti Jesu lo sorun apadi. It happened when Jesus went to her. O ti bi ota je kurajo loni to ma bori onigbagbo Bibeli mo. No matter the number of the enemy, they cannot overcome Bible believers. Gbogbo fare tun won ka. He scattered them with his arrows. Emmanuel Oniko. Their cancer will never be accomplished. All the guys of the enemy will never be accomplished in your life. Don't be afraid. No matter those who combine together to do evil, their plans will never be fulfilled in the life of the church. We are not concerned about it. He will scatter them with his scattering and lightning. God will frustrate their people. All that rise against believers, their plans will never be fulfilled. They will never accomplish their enterprise. The resurrection power scattered them. The day of our salvation was not a tight place. This one is beyond David. Is of triple reference. It transcended David. If you read it down, you will discover that he said he delivered me because of my righteousness. Well, practically David was not righteous in the context of it. When you go deep, Odododo wa lo wore. Kene me ma do wa, me ma won lo wa lo wore. What type of hope
boldness. And so away from offending David. We're talking about it was projected. And it transcend David. It someone that knew not sin. Yes. Yes. No, turn off our jade. So you know what I'm going to do. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ̀nà mọ́nà lé ó sì fi ṣẹ́ wọn túútú. Nígbà náà ni àwòwò omi odò wà. Odò jẹ́kọ̀ọ́ òyìnbó kí n máa. Out of the brightness before him, yes. There broke forth through his thick clouds, hailstones and coals of fire. The Lord also thundered from the heavens, and the Most High uttered his voice. He uttered his voice. Amid hailstones and coals of fire. Abẹ́ẹ̀rí bí Jésù ṣe pariwo níbi òkú Lázaro. Look at how Jesus died at the burial of Lazarus. Gbólóhùn kan ni kò pé méjì. He used a statement. Àwọn òkú tó kú nígbà tí Jésù àlàyé and damsel arise. Gbólóhùn kan ni. Jesus was not utter a statement. See, arise, and he that was dead rose. The Most High uttered his voice. Manamana jade niwaju re. And they were lightning before him. Mo ma n fi eleiwe igba ti a ti Peteru monu tubu. I liken this to when Peter was in prison. Wọ́n ní kò ní mú ète Ọlọ́run ṣe lórí ayé. He want to impede God's plan for his life. Gbogbo tó lóò ní mète Ọlọ́run ṣe ọ̀gá ògo ájú wọn lọ pátápátá. All that attempt to short-live God's plan in your life, God will frustrate them. Wọ́n ṣe ìpàdé ìkúlẹ̀ lórí. There were confederacy against him. Wọ́n ní kí ọjọ́ àìwú kàrà kúrò kán lè mú Peteru kúrò. So that after your living bread, they will behead him. Ní ìmọ̀lẹ̀ mọ̀lẹ̀ nínú tútù. Suddenly there was light in the prison. Ìmọ̀lẹ̀ mọ̀lẹ̀ nínú tútù. There was light in the prison. Ṣé ẹ rí ìmọ̀lẹ̀ tó mọ̀lẹ̀ náà ló mọ̀lẹ̀ nígbà tí sẹ́ẹ̀lì ń bọ̀ ní àjò. The same light shone on Israel. Ìmọ̀lẹ̀ kan náà òun ló máa ń mọ̀lẹ̀ nínú ọkàn wa. The same light will shine in your heart before you are convicted that you are a sinner. Mọ̀lẹ̀ ọ̀rọ̀ ajáde. The word of God will come. Ojú rẹ̀ mọ́. Wà á rí pé ojú rẹ̀ mọ́. And then there will be revelation. Ìmọ̀lẹ̀ ojú ọlọ́run. There will be understanding. Ìmọ̀lẹ̀ ojú ọlọ́run. That is quality the light of God's covenant. Orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. 2 Corinthians chapter 4. Ọlọ́run tó ní kí ìmọ̀lẹ̀ kó mọ̀lẹ̀ nínú ojú. God that orders light to shine in darkness. Tó ní kí ìmọ̀lẹ̀ kó mọ̀lẹ̀ nínú ojú. He orders light to shine in darkness. Nítorí ọlọ́run. Bẹ́ẹ̀ni. Ẹni tó pé kí ìmọ̀lẹ̀ kí ó mọ̀lẹ̀ láti inú òkùnkùn jáde. Bẹ́ẹ̀ni. Òun ló ti mọ̀lẹ̀ lé ọkàn wa. Nínú ọkàn rẹ kí ìmọ̀lẹ̀ kó wọ ọbẹ̀. Amen. I command the light of God to enter into your heart. Ìmọ̀lẹ̀ tó ń mọ̀lẹ̀ bí èdè Jòhánù òkùnkùn ò lè borí rẹ̀. That light darkness cannot overcome it. Darkness cannot understand the workings of the light. Ìmọ̀lẹ̀ ìṣí òun tó òun bá òun tó òun mọ̀ yẹrẹ ló ṣì yẹn mọ̀lẹ̀ ló wọlé yẹn. So the light of God will illumine your mind and you understand what you have short-sighted of before. Pétérù ò mọ ibi tó wà. Bẹ́ẹ̀ni wọ́n lu lẹ́gbẹ̀ẹ́. And he was beaten by the side. Ọwọ́ Ọlọ́run bá lẹ́gbẹ̀ẹ́. Then the hand of the Lord touched him. Jáde sí. And the voice came to him. Jíde. Rise. Jí àmúre rẹ wọ aṣọ. Now put on your sandals. Gbẹ́sọ ẹwọ̀. And put on your saddle. Put on your clothes. Gbẹ́sọ ẹwọ̀. Put on your garment. Oní òhò lè nìyàn nínú Ádámù. A man is naked in Eden. Tí àbá gbẹ́sọ̀ wọ̀ wá ò lè jáde. If we are not clothed, we will not be separated. Jíde bí aṣọ rẹ wọ̀. Rise and put on your garment. Bí ìmọ̀lẹ̀ bá ti ń mọ̀lẹ̀. Jíde bí aṣọ rẹ. Just like shines in your heart. Jíde bí aṣọ rẹ. Rise and put on your garment. Jíde bí aṣọ rẹ. Rise and put on your garment. Aṣọ yẹn aṣọ òdodo yẹn ni ò jẹ́ kí. That very garment of righteousness. Yóò jẹ́ kí àwọn ọmọ Israẹli parun ní agéjù. Preventing the people of Israel from ascending the mountain. Ó lé mi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Say I didn't see sin in their midst. Torí àti wọ̀ wọ́n ní àṣọ. Because they have been ornamented gloriously. Àti wọ̀ wọ́n ní agbada. The garment of righteousness have been put upon them. Àti wọ̀ wọ́n ní aṣọ. Torí wọ́n ti gbé aṣọ wọ̀. Because they put on garment. Torí aṣọ tí wọ́n gbé wọ̀ yẹn. The garment they put on. Ọlọ́run ò rí bi dojú ìjà kọ wọ́n. God cannot. Tí Ọlọ́run bá dẹ̀ ti dojú ìjà kọ wọ́n, ogun ayé kò wọ́n. And once God is not fighting against them, no host of heaven. So ní àkókò yìí, Jésù ti ṣáájú wa lọ. Remember this time Jesus has gone ahead of us. Bí ọ̀rọ̀ ti ń jáde sí ọba yìí. Just as the word of God comes out. Ọkùnrin mẹ́ta ló bá wa kọ́ wọ́rìn. The Trinity. Ìmọ̀lẹ̀ ló ń mọ̀lẹ̀ nínú ayé rẹ yẹn. Light is shining in your heart. Ìmọ̀lẹ̀ tó mọ̀lẹ̀ yẹn. That light. Gbogbo tó bá dìde tó lóòní kọjá, yóò pò rádà. Ask 12 ni ara yika. Ìgbà tí Pétérù máa jáde níbẹ̀. And when Peter was to come out from the closed door, he came to open the open door. The closed door he came to open the open door. Amen.
because yóò sì fún ara rẹ̀. Because they get you to open on their own accord. Because in light. Inú ìmọ̀lẹ̀ ni. We will dispel lọ́tà. Ẹ̀hìn onísàmù yẹn ni ó ní ó tan fìtílà mi. He lighting my candle. Ó ní ó tan ìmọ̀lẹ̀ sí. My lamp on my path. Ó tan fìtílà mi. My candle. Ó tan ìmọ̀lẹ̀ sí òkùnkùn mi. And lighting my darkness. Òun àwọn ọmọ mi fi kọ ni agbára méjì tó máa fẹ́ lánàá ayé kọjá nìyẹn. Those are the power you put to see through. Fìtílà rẹ̀ á gbà àjọ ìrànlọ́wọ́ báyìí. And your lamp. Àwa gbé aṣọ òdodo wọ̀. And then the garment of righteousness. Ó tan fìtílà mi. Jésù tó mọ́lẹ̀ tó gbẹ̀gbẹ̀ mi, ó tán fìtílà mi, ó tán fìtílà mi, ó tán fìtílà mi. Jésù tó mọ́lẹ̀ tó gbẹ̀gbẹ̀ mi, ó tán fìtílà mi. Torí ọ̀rọ̀ mi láìsẹ̀ òdodo, ọ̀rọ̀ mi lágbádá ìgbàlá. Lọ́jọ́ mi ọ̀rọ̀ ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́sà. Ara mi ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́sà. Àpá mi yóò lọ gidigidi inú ọlọ́run. Túmọ̀ rẹ̀ rè é. The meaning is this. Ibi tó ń là á kọjá tó dàbẹ́ ni pé kò yí ọ yẹn. What you are passing through that you are confused. Ọ̀rọ̀ akẹ́pẹ́ Ọlọ́run. Call unto God. Àwọn ọ̀run á yọ sí ọ lákòókò yìí. God will intervene. Pé Jésù wọlé. Call Jesus in. Ẹ o bí mo ṣe bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan ohun àkọ́kọ́ tó máa mú kúrò ni pé a mú ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò lára rẹ. Jesus will remove sin from your life. Ẹ̀jẹ̀ Jésù awọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù pátápátá. The blood of Jesus will cleanse you. Ọlọ́run ò ní rí bí bá ọjà. God will no more fight you. Ọlọ́run ò bá tẹ́ bá ọjà ni kò ní bá ọjà láyé. If God doesn't fight you, nobody can fight you. Àyànfẹ́ Ọlọ́run ni mò ń bá sọ. You become a chosen of God. Ẹni tí awọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù pẹ̀lú ẹ̀ṣẹ̀ Jésù. Someone that will have been washed with the blood of Jesus. Tó tẹ́kẹ̀jẹ̀ Jésù wọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Allow Christ's blood to wash you. O ò lè gbára rẹ. You can't save yourself. Olùgbàlà ló máa gbà ọ́ là. The Savior will save you. Bí ẹ̀jẹ̀ Jésù bá wẹ̀ ọ́. If the blood of Jesus cleanses you, you are justified. God will no more see sin there. Ìmọ̀lẹ̀ ló bá ọ̀rọ̀ jáde. The light that accompanies the world. Ìmọ̀lẹ̀ ló mọ̀lẹ̀ tó ṣí ọ níyè. The light has opened your understanding. Ẹ̀mí mímọ́ rẹ̀ á tẹ̀lé. And the Holy Spirit will follow. Ó ló fi ẹ̀mí rẹ̀ tọ́ wọn lọ́nà. So he leads them by his spirit on the road. Ẹ o jíjáde tí wọ́n jáde ní òkùnkùn pa. He noted the got out of the rest of it. They came with a new spirit. Ẹ̀jọ̀ tó ṣẹlẹ̀ sí Jésù Olùgbàlà. That was what happened to Jesus when he delivered us from hell. Nínú Tímọ́tì kìíní orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún. Tímọ́tì ò kì 1 Timothy chapter 3 verse 16. Ẹ jẹ́ kátà rí. Láìsí ẹ̀ṣẹ̀ yìí. Títọ́ mi ní ohun ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Ẹni tí a fi hàn nínú ara. Bẹ́ẹ̀ni. Tí a dá láre nínú ẹ̀mí. A dá láre nínú kíni o. Nú ẹ̀mí. Ẹ̀mí wa ló gbàbọ̀ di ẹ̀ṣẹ̀. Our spirit was in bondage of sin. Tí a bá fọwọ́ tọ ẹ̀mí rẹ. If your spirit is not taxed. Ọ̀tá borí ṣùgbọ́n a fọwọ́ tọ wà ní ẹ̀mí. But our spirit has been taxed. A dá wa láre nínú ẹ̀mí. We have been justified spiritually. Ẹ̀mí mímọ́ Ọlọ́run dá ọkàn wa láre fún ọ̀nà ẹ̀jẹ̀. The Holy Spirit justified our spirit from sin. Ìgbà tí Pétérù kìíní orí kẹta bá ṣe tí ì máa ṣàlàyé rẹ̀. 1 Peter chapter 3 verse 18. Ẹ̀fẹ̀ yẹn lórí Pétérù kìíní orí kẹta. First Peter 3:18. Yóò gbọ́dọ̀ kanjú kọdá ènìyàn mo sọ pé ó máa fẹ́ mi. Nítorí Kristo pẹ̀lú jìyà lẹ́ẹ̀kan. Ó jìyà lẹ́ẹ̀kan. Nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni. Olóòótọ́ fún àwọn aláìsòótọ́. Bẹ́ẹ̀ni. Kí o lè mú wa bí ọ̀dọ̀ Ọlọ́run. Ó lọ ló fẹ́ dé yẹn. Ọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tí a pa. Ẹni tí a pa nínú ara. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí a sọ di ààyè nínú ẹ̀mí. A ṣì níyè. A sọ di àlàyé nínú ẹ̀mí. He was quickened in the spirit. Yẹn ni Jésù bí a bá fi omi àti ẹ̀mí bí ọ kò lè rí. If you are not born reborn with water and spirit, you cannot enter the kingdom of God. Identify with the Lord Jesus so that the Holy Spirit will walk in you. The Holy Spirit took them out of the rest of you. And he took them into covenant with God. And when you are taken to baptism, you've entered into covenant with God. And you have entered into covenant with you. All the incessant problem or enemies to be buried. A new book will be opened for you. Ìbẹ̀rẹ̀ ohun tuntun yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Newness will start in your life. Ìbẹ̀rẹ̀ ohun tuntun yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Newness will start in your life. Jẹ́ kí n fele ìkókà tó máa lọ lé. Ẹ̀ka ìrí.
Ọwọ́ ẹ̀yìn ló máa kó ọ jáde. Invisible hand will deliver you. Ọwọ́ ẹ̀yìn ló máa yọ wá nínú wàhálà tó wà nínú. Invisible hand will deliver us from all our problems. Ọwọ́ ẹ̀yìn ló máa kó ọ jáde pátápátá. Invisible hand will deliver us from all our problems. Nígbà tí Israẹli wà nínú ìgbèkùn Bábélì. When the people of Israel were in Babylonian captivity. Ẹni pé wọ́n lè ran wọn lọ́wọ́. You remember they couldn't help themselves. Pàtàlọ́hún dẹ̀ ni pé ọjọ́ ìrìn àjò wọn súnmọ́ lé sọ́mọ́ àkókò lórí àjò. And so when God discovered that their deliverance approach. Wọ́n fún mọ́ lé. Approach. Ọba kan wà lórí ìtẹ́ ó ní kán lọ kó ago Jerusalem kan máa fẹ mẹ́mú. There was a king on the throne who ordered the cup of Jerusalem. Ọlọ́run wa kọ lẹ́tà sí. To be brought to a dinner. Èka kan ti ọ̀run wá ó mi kọ̀wé sára ìgànnà. Alu as it was dining and whining. Tó jókòó lórí ọ̀rọ̀ olúwa yóò kọ lẹ́tà sí wọn. Ẹ̀dá as we was dining and an invisible hand wrote on the wall. Ọwọ́ ẹ̀rí á jáde lórí ọ̀rọ̀ rẹ nínú sọ. Ọwọ́ ẹ̀rí yẹn ló jáde lórí ọ̀rọ̀. Ọwọ́ ẹ̀rí yẹn ló gbé Jésù jáde kó òun òkú. God will threaten them. Ọwọ́ ẹ̀rí ni. The invisible hand will write a letter to them. Mesaki sínú ọ̀wọ́ iná ọwọ́ ẹ̀rí jáde sí wọn. Mesaki Sadrak and Abednego were cast into the furnace and invisible hand was stretched into them. Ó ní àwọn mẹ́ta kọ́ náà kó sínú. They didn't we cast three men there. Àwọn mẹ́rin là ń wò yìí. But four men are there. Ẹni kẹ́rin dàbí ọmọ Ọlọ́run. And the fourth person resembled the son of God. Níbi kíbi tó bá há ọwọ́ ẹ̀rí ló jáde lórí ọ̀rọ̀ rẹ̀. Any thing you are entangled with. The visible hand will deliver you. Àwọn àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀. When I'm talking to. Darapọ̀ mọ àyànfẹ́. Believers. Má fara wé wọn o. Identify with the believers. Má fara wé wọn o. Don't imitate them. Ilẹ̀ Egypt ta ń kà lẹ́ẹ̀kan. Look at the Egyptian experience. Ilẹ̀ Egypt ta ń sọ lẹ́ẹ̀kan. The Egyptian experience. Ìgbà tí ogun le. Làwọn gangan. When the battle was terrible. Ìka Ọlọ́run lè yí o. Even the soldiers confess that. Ìka Ọlọ́run lè yí o. Ọwọ́ ẹ̀rí á jáde lórí ọ̀rọ̀ rẹ ni mò ń sọ. And the invisible hand will intervene in your case. Ẹni bá yẹ ká kọ lẹ́tà tó wá. Ẹni bá lẹ́yà kó wá ka lẹ́tà Ọlọ́run. God will write later to those who are freaked up. Ọlọ́run á jáde sí ọ lójijì. The Lord will appear to you suddenly. Ẹ wẹ̀ ni pé lójijì. Suddenly. Lójijì. Suddenly. Ní ìmọ̀lẹ̀ mọ̀lẹ̀ nínú túbú níbi tí Pétérù wà. His light shone on Peter in the prison. Ẹ mọ̀ pé. Lẹ́tà bá Ẹ́bẹ́rù tó ní kan ó bá Ẹ́rọ́dù tó ní kan ti mọ́lé orí lẹ́tà kan. You know the wife of Herod received handwriting also. Torí pé ó ti gbógun ti àyànfẹ́. Because he's been fierce against the chosen of God. Ẹ̀mí àṣìṣe ba. The spirit of error fell upon him. Bẹ́ẹ̀ ló la jókòó lórí àga. And he was on the throne. Na mi pe bi Ọlọ́run. He was being hailed like God. Bẹ́ẹ̀ ni ìka Ọlọ́run angẹ́lì kan gbà níko. Then an angel struck him on the head. Èdè ló jẹ́ láàyè. And he was eaten alive by worms. Ẹ̀bá Bíbélì ìnìyẹn bẹ̀ sí ń tẹ̀síwájú. Ohun tó bá ti létí Ọlọ́run ní ìṣẹ́nú ayé rẹ̀. Olúwa gbà wọ́n ní kò fún ara rẹ̀. Anything that we want to disturb you from serving God, God will strike them. Àyànfẹ́ máa retí ọwọ́ àìrí. You believers, expect invisible hand. Expect invisible hand. Lórí ìṣòro tó ń là àkọjá máa retí ọwọ́ àìrí. Or that's your problem. Or expect invisible hand. Ọwọ́ àìrí ló jáde sí ọ̀run. Invisible hand will appear to you. Ẹ ń parí ẹ̀kọ́. Let's wind up. Tọ́wọ́ àìrí bá ti jáde ọ̀tá rẹ yóò yí ẹ̀yìn padà. If the invisible hand comes, your enemy will flee. Ọ̀tá ò ní jẹ lórí ayé rẹ. The enemy will fail in your life. Àwọn àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀. I'm talking about the chosen. Ọkùnrin mẹ́ta bá ọkọ wọn ní lójú ọ̀nà. The Trinity will accompany you in your journey. Tí ọkùnrin mẹ́ta bá ti wọnú ètò rẹ. If the Trinity accompany you. Ẹni bá eléyìí tó bá yẹ ká fi mọ̀nàmọ́ná bájà wọ́n á fi bájà. The one meant for lightning or thundering. Má gbàgbé ìwọ nìkan kọ́ ló ń lọ nínú ìrìn àjò ìgbàgbọ́. Remember you are not alone in your journey. Ìwọ nìkan kọ́ ló ń lọ nínú ìrìn àjò ìgbàgbọ́. Nobody can threaten the church. Kẹ́nikẹ́ni oníkẹ́nukú sọ́ra o. Kọ́ sọ́ra lórí ọ̀rọ̀ Jésù Olúbalá o. Everybody be careful about Jesus. Orí iṣẹ́ nìkan ẹ̀lẹ̀ ṣe fàárí. Even on Israel you cannot maltreat them anyhow. Ọ̀gá àtìkù kan lánàá mo tún bú sẹ́rìn. Mo tún assert mi. I read an article yesterday. Title ló attract me. Ó ní the new sixth day creation. Nkan tó attract mi nìyẹn. The new sixth day. Ìyẹn ni pé ọjọ́ mẹ́fà tuntun tọ́lọ́run tún ṣe iṣẹ́ àtúndà. Mo fẹ́ rí o, mo fẹ́ mọ bí tọ́lọ́run ti tún àbí ti Genesis láàmú. Àbọ̀jọ́ mi lọ́lọ́ fi dá yé ní Genesis. We knew God created six days in Genesis. Nígbà mo bá ṣe àdìgún yẹn tán, mo forí balẹ̀. When I read the articles, I bowed to God.
Tuesday war ni won refer si. You are referring to the Tuesday war. Ojo mefa pere won so bi si le ni wa kojo ko mu ojo mefa e to bere. Koda won ti eto bi tan fi ma si ku won ti to bi tan to ma si ku. Ojo mefa e to bere ti gbogbo Arab ko ra jopo. The Arab countries gather together against them. Nigba to gun yen ma bere ojo mefa when the battle was to take off. E le ti won gba ni won ja si loni. The land they claimed will be fight on today. One day, nobody can refuse on that. Say that day, God recreated Israel. I said, God actually recreated Israel. Jordan, they want to claim Judea and Samaria now. They will claim their land. Their leaders are commandos. They are after the land expansion service. Jerusalem Day was celebrated yesterday. I watch Israel. Jerusalem Day was celebrated yesterday. They said, they narrated how Jerusalem came back to them. Sixth day creation. If God is putting Israel in order to usher in the millennial reign of Christ, how much more you that is born again, will God abandon you? Never. You that are even that we will accompany Jesus to that administration. You are the one that will follow him. Your own plan is you cannot mix up with the world. The battle going on will not eliminate you. Jesus fought and overcame. You will overcome in all your ways. I end this lecture by telling you an invisible hand will appear to you. And Trinity will accompany you. The rock of ages, you are with me. You will save me through. You are capable of. Bow down your head and pray to God. Heavenly Father, we thank you for the service, for the message. We pray that you give us grace to grasp the message and make use of it on our daily livings in Jesus' name. Amen. Let the message bring eternal blessing into our lives in Jesus' name. Amen. And as we track on in this life journey, let the confidence come into our hearts that Jesus is with us, that we are not alone in Jesus' name. Amen. And at the end, we will reign with you in Jesus' name. Amen. In Jesus Christ's name, I pray. Amen. The grace of the Lord Jesus Christ, amen, the love of God, amen, and the fellowship of the Holy Spirit, amen, be with us now and forevermore. Amen.